Mọ́dàlóhùn. Kí ló bí wàhálà tó ṣẹlẹ̀ yìí? Tí ò gbà yé ń sáká gíjogíjo. Sọ́lọ́hun ò ti sọ ni. Ẹ dákun torí Ọlọ́run. Àwọn India, àwọn Chinese tí wọ́n wà ní China, wọ́n ń jà dán, wọ́n ń jà yán, ibẹ̀ ọ̀pọ̀ ń dọ̀pọ̀ lọ, wọ́n ń jẹ láǹgbà. Níjọ́ tí ẹ ti ń ṣe àṣà ìbílẹ̀ lọ́fà, ìran kan jẹ láǹgbà nílẹ̀. Tí wọ́n bá bí ọmọ tí wọ́n gbọ́dọ̀ mọ́ jẹ́, ṣé wọ́n ń dákú dájí? The sin. Kòkòrò kan ni tí wọ́n máa fi ṣe ọbẹ̀ níjọ́. Tẹ́ǹpẹ́ mọ̀nímọ̀ní ń lu mi, tẹ́ẹ̀fì ẹ̀gúsí ba ayé rẹ jẹ́. Ẹ̀yin máa tó wà lára ẹ̀, ń dọ́jẹ́ ti ń jẹ́. Kòrónà ò ṣe mú yín. Kòkòrò sí ni. Wọ́n á máa jẹ àdán tààrà, àwọn tí ń jẹ àdán kún ojú àgbò yìí. Àwọn aládàán. Wọ́n olóńgbò ń bẹ. Mo fẹ́ kẹ́ máa gbọ́ kọ̀ǹkọ̀. Takinta tí wọ́n yàn báyìí tí ó ràn jù. Kí ni kọ̀ǹkọ́ fi yàtọ̀ sọ́pọ̀ lọ? Kí ló yàtọ̀ sí ìwẹ́lẹ̀? Kí ló yàtọ̀ sí òǹto? Gbogbo wọ̀nyí tá a bá rí ní tútù tó ṣe é jẹ. Ẹ ṣe wá ń jẹ. Ògòǹgò orí àtàn. Ẹ ṣe ń jẹ. Ọba kan. Ẹ ṣe ń jẹ. Lélẹ̀ẹ̀sùn. Kòkòrò ni lélẹ̀ẹ̀sùn. Tẹ̀ ń mú sínú omi. Virus ò ṣe wáyé ńjọ́ náà. Ìrẹ̀. Wọ́n ń jẹ ìrẹ̀. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Kòkòrò sì ni ìrẹ̀. Àwọn kan wá ń bẹ ìlú kan bẹ kẹ́tọ́ dé kàsínà. Tọ́ wá fẹ́ ra tata tó kún àpò mẹ́fà. Kóbi ewu náà máa fi yọ ní tata tààrà. Tata mẹ́kà. Tata tí wọ́n ló ní sòbíà. Wọ́n ń jẹ́. Kí ló dé tárùn ọjà? Ọlọ́run ló fẹ́ bínú. Wà máa yàn lámùjùnú dàrọ̀ bí ká ìlàhùn. Kábíyèsí ń tún tẹ̀yìn láàrin ìṣẹ́jú mẹ́wàá. Ẹjọ́ ẹ má pa ìwo mọ́, mo fọlọ́n bẹ̀. Gbogbo ayé nígbà tí ń sọ ẹ̀. Tí n bá sì bá débì kan, gbogbo àfa ayé ni ń bá sọ̀rọ̀. Tó bá ṣe tako kan wá tako. Ọlọ́run lóhun Ọlọ́run. Ẹnìkan ò mọ iye ọmọ ogun òun Ọlọ́run. Onìkan ló mọ iye ọmọ ogun. Ẹ sì pa Ọlọ́run tóbi. Allahu akbar. Lára ọmọ ogun tọ́lọ́run fẹ́ lò lọ́wọ́lọ́wọ́ nísìn. Òun láàárẹ̀ tó mú jáde. Bàbá yẹn tí ẹ bí àní. Lùkúlùkú ti ṣẹlẹ̀ láyé rí. Èmi náà jẹ́ ńjọ́ náà. Àrùn onígbá méjì kọ́lẹ́rà tí ogun èèyàn ń kú. Ó ti ṣẹlẹ̀ rí. Láyé Murità láti ẹ̀yẹ fẹ́ lọ Mẹ́ka ẹ̀mọ yẹn tó kú. Kí ló ṣẹlẹ̀ ńjọ́ náà? Èmi ni ẹ jẹ. Ẹ já wa padà. Ìlú tó ké omi tí ń mu náà ni màálù mu. Àárẹ̀ wo ni mu? Omi ẹrẹ́ nílùú mi tẹ́ máa rí ìgbẹ́ dànù. Ibẹ̀ náà la bòròró wẹ̀ sí. Ibẹ̀ ni màálù ó ṣe kíni. Òun wọ́n tún wá lọ pọn. Wọ́n tún wá tọ̀ sí. Òun náà wọ́n tún wá lọ pọn. Wọ́n tún wá fi dáná alẹ́. Àárẹ̀ ò ṣe mú ọ níbẹ̀. Ọlọ́run ló fẹ́ bínú. Ọlọ́run ní rí act sí wa. Lórí ìgbà tá a ti provoke ẹ̀, ẹ̀sẹ̀ wa ti kún sánmọ̀. Ó wá ní ẹjẹ́ ń dẹ́rù báyìí. Ọlọ́run láà máa dán wò. A máa dẹ́rù báyìí. Bí ṣé ihin mi náà ká òfì. Èmi Ọlọ́run ó dẹ́rù báyìí. Ohun tẹ́ ẹ̀ lérò oúnjẹ ó ṣẹlẹ̀. Ìgbà tó yá wọn ní Lazà fífà kan ń bẹ ọ̀fun tó bá ti jẹ nǹkan là ń kú. Ọ̀fun tí ogun ó tọ̀ sí alẹ́ nu ó jẹ ẹsẹ̀ ẹlòmíì nǹkan ò sì ṣe é. Wọ́n ní kinní kan flu bẹ́ẹ̀ flu nígbà kan tó dé wọ́n ní a máa ja díẹ̀ mọ́. Ládìẹ ní kọ́ọ́lí tẹ́ ó pàdé jọ̀hún adìẹ ti ń ṣe kọ́ọ́lí báyìí. Bí ẹ bá ti yan àti kọ́ọ́lí àti kọ́ọ́lí ó ti kú mọ́ lára náà nù. Wà máa yọ alámùjùnú dàrọ̀ bí ká ìlàhùn. Adé ní kọ́ọ́lí tó dún yàtọ̀. Ẹyọ̀ tí. Mo fẹ́ ẹjẹ́ àmọ̀. Áyà tó wá fi yá pé
Olorun ri ati si wa zahara al fasadu fil barri wa zahara al fasadu fil barri wal bahari wo masare loni mo fe tuke o Olorun ni ibaje fitina o gba oko o gba odo o gba nu omi ode China ode America gbogbo bi ti an ti gbon ta n sa lo to ba re a ibe ni wahala ti bere Allahu akbar. Ou on scientist yon, on fa on oto. On oto. Ton l'on ba fè derou ba yon, ibi ton fò kè, tè ni ou koko ba jè. Bè ni. E ni ton l'on kwe yon ya o lo wo, yon a fè kon kwa de re. Ba l'on ba kwe, ibi ton l'on, yon kon l'on ba kou mbe. Kon ba kou mbe. E jò, sa ek bò kè ou? A wò kò kò mò lò. Bo lo wi bima kasabati hiding nasi Olorun ni ti o nji je ki ayo dojuru bayi bima kasabati hiding nasi min al maasi pelu tan yan fo ara kojo ninu ese ninu ese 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 omo 13 years o tin seyun omo odun metala eni ko lo mo react eni ko lo mo binu eyan wa loyun doyun osu mejo won si rupture re oyun osu mejo la ilaha illallah ti o ri pe omo ni ile ti domo o pa mo nikun ile ejo o poju mo salasi lo o poju mo salasi lo ile oti o poju asalatu lo o poju asalatu lo omo lalata a poju omo olorire lo a poju omo olorire lo awa bi olorun ninu tan o wa lo yo omo ogun kan ninu millions to ni to le fi ba aja o kan wa mu kan pe kan si an kan si an moran o flash wa o dabi ka le omo to po lodo ke wa se a on to lowo kokon se ni pe yo ko stop owo tin fun o to ba gbo yo gbagbo to fun o to ba gbo yo ran lewon olorun o ti ja olorun o ti ja ebe la be ko mo ja ebe la be ko mo ja bi ma ka sa be so fun yin te me pe ko ti ja njo ti jo musa kojala alayhi salatu wassalam olorun fe ba won ja gbogbo omi to wa laye njo na olorun ni ko di eje gbogbo omi di eje ni gbogbo owo to wa lo won si di okuta odokuta won tun wa sun lale e ma ka tin so yi kini iberu kulukum maridu illa ma shafaituhu olorun ni gbogbo ara aye lala re abeni tin ba wo san gbogbo ọgbọ́n tí èèbó wa mú wa ní sika máa sinwọ́ ṣèbí ìsìláàmù ti mú wa ó ná sàlùwà láàárọ̀ ká ṣe lọ́sàn-án ká ṣe nírọ̀lẹ́ ká ṣe lálẹ́ ká tó lọ sùn ṣèbí náà làlùwà láwákàtí máa ra àrùn ṣèbí ńlá àṣẹ mọ́ bàbá jí láàárọ̀ sàlùwà lá sáà ti sinwọ́ tí wọ́n ní àṣìn. bàtà bá sàlùwà lá àdébí sì gbé òfin dé ó ní tẹ bá jí láàárọ̀ ọwọ́ ni ẹ kọ́kọ́ sìn torí lójú oorun ẹ mọ bóyá ti tọ́ bọ̀ dí téèyàn máa họ ara ẹ mọ ibi tẹ́ ẹ kọ́ bọ̀ kí lè tó mọ ọwọ́ ni ẹ kọ́kọ́ sìn àṣẹ ìbò náà sí ànẹ́bì jẹ ni. sallallahu alayhi wa sallam. ṣé a lè máa sọ̀rọ̀ lọ. anamallahu alaykum. ṣé a rí kábíyèsí àgbàdo. àgbàdo. Nígbà tí Ádámù dáyé. tó dáyé. tí a bá gbin àgbàdo láàárọ̀. Ìrọ̀lẹ́ ni wọ́n lọ́ka. Wọ́n lọ́ka ńrọ̀lẹ́. Ìrọ̀lẹ́ ni wọ́n mọ̀ ẹjẹ́. Ní wọ́n mọ̀ ẹjẹ́. Àgbàdo tẹ wá rí ìhùn sẹ́rí ọmọ rẹ̀ ó dàbí ẹyin ògòǹgò ni ó tó báyìí. Allahu akbar. Bẹ́ẹ̀ ni ọmọ àgbàdo ń tóbi. Nígbà tó dúró Anabi Idris tí wọ́n sẹ̀ Ọlọ́run wá dínkù sí bí ẹyin adìẹ. Allahu akbar. Bẹ́ẹ̀ ni a ń bá bọ̀ kó tó wá kú kéékèèké bá ẹsẹ̀ ló dín ó dínkù. Ọlọ́run sànú ayé kọjá bó ṣe sórí ibú yìí àwa la sànú ara wa. Wọ́n dòkúta Ọlọ́run tún wá ní kẹ́lẹ̀ mọ̀ pé mo burú a wá sùn lálẹ́ ẹ̀yìn àwọn arúgbó abẹ́ gbọ́. wọ́n sùn lálẹ́. wọ́n sùn ní alẹ́ báyìí. wọ́n sùn lálẹ́ báyìí. wọ́n jí láàárọ̀ gbogbo ọbẹ̀ tí wọ́n ń ṣe ó kàn di ọ̀pọ̀lọ́ ni. Allahu akbar. Ọlọ́run ẹ máa jẹyin náà. ẹ máa jẹyin náà. Jẹ̀mọ́ n tọ́lọ̀ máa fi jà pọ̀. àkọ́kọ́ atẹ́gùn. atẹ́gùn mẹ́mẹ́. tí atẹ́gùn bá fẹ́ láàrin wákàtí kan tí ò bá dáwọ́ dúró a sì dòkú nísìn. ilé wọn sì lára n tọ́lọ̀ máa fi jà. oní ooru. olóòní atẹ́gùn yàn mọ́ dúró. ti gudus dúró. ti àríwá dúró. ti ìwọ̀ oòrùn dúró.
tatagun ba ti fe laarin wakati kan nisin eyin o si